Òhun ni pé àwọn Fúlàní tí wọ́n ń da àwọn Fúlàní. Òhun tó àwọn bí Fúlàní. Òhun tó àwọn bí Fúlàní. Ẹ̀lú. Òhun ni wípé àwọn Fúlàní wọ́n ń da àwọn fámìlì wa láwọn. Wọ́n ń jí àwọn èèyàn wa gbé. Wọ́n kidnapu àwọn àti wa. Wọ́n ń dúpọ̀, wọ́n ń rèpù wọn. Wọ́n ń ṣe yánmayànma pẹ̀lú wọn. Ìjọba ìpínlẹ̀ Ògùn dẹ̀ sọ pé òun ò fara mọ́ wọn. Torí pé àwọn ará ìpínlẹ̀ Ògùn lòun jẹ gómìnà lé lórí. So gbogbo ọmọ Yorùbá àtọ́gbá ilẹ̀ Yorùbá àti ìjòyè. Wọ́n láwọn ò fara mọ́ kí Fúlàní máa jí wa gbé. Kọ́ mọ jẹ oko wa, kọ́ mọ dà wá láàmú. Ìdí nìyí tá a fi wá sí ìpínlẹ̀ Ògùn lénìí. So gbogbo ọmọ ìpínlẹ̀ Ògùn níbi tí ọjà ọ̀dẹ láwà yìí. Àbí bẹ́ẹ̀ kọ́, aláwo ní jẹ́ kí ọjà ọ̀dẹ ọ̀ bàjẹ́. Aláwo ní ba ìlú ọjà ọ̀dẹ jẹ́. Tí ọwọ́ wa rí bẹ́ẹ̀, a fẹ́ wọnú gbó ìgbò àlùwá yìí. Láti lọ pàdé àwọn Fúlàní tí wọ́n gbé wa gbé. Bóyá àwọn alábí ilẹ̀ Yorùbá ni o, tí Fúlàní ni o, àwọn alábí. Mo kí gbogbo ọmọ ìpínlẹ̀ Ògùn, mo kí gbogbo ọmọ ọjà ọ̀dọ̀. Ọlọ́run ní jẹ́ kí mi ọ bàjẹ́. Orúkọ tèmi ni Sunday Adéyẹmọ. Kí gbogbo ẹ̀yìn náà fi Sunday Ìgbòho. Later, we come back, we end the broadcast, but we come back later. Bye for now from this.